إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه إن الله غفور رحيم إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد أعانكم الله. سؤال بيضاوي، أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه إن الله غفور رحيم إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة
فما أصبرهم على النار ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد. الحمد لله وصلاة الله وسلام على أشرف المرسلين سيدنا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أبني فو بلده تسوى مسلمين. الحمد لله أنتر أن يكون كرواباتي قرف النبي صلى الله عليه وسلم إن طلبات ما جاك يفهمكوا الله داكم بني سالكون كان نبي وا بني سالكون لاري أتي أوارا لأن نبي وا أتي الصحابة لاري كي أوانا بلاو أتوك بلو النبي صلى الله عليه وسلم من جبر الكيامة تاني كولي سياق بامبا بيقول لولو كان تولو في براولة نبي يا الله أبون لا بركة أبون نبو كان أفهم بقى دي الله سبحانه وتعالى بلو كتومكم بيبو atemi atemi olorun ma sare lebo olorun dako afen ba to pade oba dede pelu okan to mo ko nbi wo gbeye alafokan se alafara se re leimi ati nbe o ani olorun ba jo so nbi adewo ti okan wa to fi je pe nta ma so yo ma ta ko nta ma se nta to ma se re yo ma ta ko nta ma so a je amu oga ore ni mo je agba ba do buku laya ta ni kiyama ani nta lo ko wa fi le ta fi wa gboro olorun awon ba dede la ko ba ni po ju ba se nfe lo ani ni ijejo ibi ta de na ni hukmu limali alimuktasabi min alharami ba'da at-tauba ba'da at-tauba owo ara mure o ti dowo jeme eja oko lo mu lo gbogbo owo te yan ba gbo na halali to ba na soju ona aromu owo yen o di aromu لأن الإنسان لا يسأل عن ماله إلا من جهتين جهة الاكتساب وجهة الإنفاق مولونا أبوف مونتا إيجي مونتا غاسي مونتا كيروسين مونتا petro monta block monta cement monta owo ye mo wa fi ranti mo wona lali haram ti mo na si owo odo wa haram o sugban jejo lori ti mo fowo ra e ya robo otale ala ni olodun le ko jiro le o wa fowo nsoku owó kó dowó àrọ́ọ̀nù èyí tó ṣe wọ́n gbé lórí torí gbogbo tó bá ti ní bàṣẹ pẹ̀lú dúkìá ọ̀nà bí adama ojú méjì náà ni ó ti jẹjọ kí lè rí wa jeremy fisurin in delhi mami tirmidhi min hadith abi barzakh al-islami radiyallahu ta'ala arda qala rasulullah sallallahu alaihi wasallam la tazalu qadama عبدٍ يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه وعن ماله من أين اكتسبه ومن أين أنفقه وعن جسده فيما حبل الله سبحانه وعن جسمه فيما أبلاه وعن عمره فيما أفناه تقول يوم القيامة قل سي الله أني كوكاي ونقول بجوز برجو tí wọn è máa bí lérè pé ọjọ́ orí ẹ̀ bu ọ̀nà sí dúkìá tó níláyé níbo ti kójọ wán níbo lò sì ná sí ńgbà tó kójọ mo kójọ ń bi àlálì mo ná sí bi àlálì òun kójọ ń bi àlálì ọ̀nà sí bi àrọ́ọ̀mù kò sórí àwọn ọmọ sẹ̀gbọ́n ní lọ́jọ́ ni
ẹnu mẹ́sọ̀ pọ̀ nǹkan tó ń bí àrọ́mù òmẹ́sọ́gbọ́nà àlàálì iná lọ́wà tó yìí ń ẹnu mẹ́ pẹ́ òmẹ́sọ́gbọ́nà àrọ́mù òmẹ́sọ́gbọ́nà suwarun mutanabiya wa halatun mukhtalifa halatu ni amun kokan ni qad yakunu limanu haraman likas liainihi bidat li dhatihi aw haraman likasbihi ti o wo ba di aromu tori pe in ti o sele le lori gangan fun aromu ni asi so wi pe to je haramu ìdáti oná ni in tí a inú rẹ̀ tí húrùmọ̀tá alákọ̀ pẹ̀lú rẹ̀ ẹlẹ́dẹ̀ṣì àrọ́mù ni ojogbo ẹni o wọ́n bọ́ ni o wọ́n ò lè bọ́rẹ́ lẹ́kọ́ lọ́ta musulmi lè ní èmi ìjẹlẹ́dẹ̀ ṣùgbọ́n mo lè fún ẹlẹ́dẹ̀ ra sọ́ọ́dún àtàrọ ademeriwa inna allaha ta'ala idha harrama shay'an harrama thamana hadha jamal hadith min abla ibn abbas wal hadith muharradun fi muslim ahmad fi qissati sadiq rasulillahi sallallahu alaihi wasallam lamma ahada ila rasulillahi sallallahu alaihi wasallam khum ni mama gboti ide toro ye tan kila allah sallallahu alaihi wasallam ó kò sí létí ó sí ọlọ́pù pé kí lọ sọ fún nígbà tó ti gbà tó ti ní ara mọ̀ ní wọ́n méjì ọ̀nà méjì kọlọ́bá ń tàbàrà lọ́já kó sì bá ń kó sọ̀rọ̀ ní gọ́sbán ọ̀ bí ṣán ọ̀ rí ṣúwàtán èèyàn gbádùkì ẹlùmí olùjíbìtì olóyàwó fún ojú owó èèyàn gbé ìwọ́n náà mọ̀ pé tó sí ọ̀dá ṣùgbọ́n tí a bá ti gbogbo owó tàà mú yìí ojú owó èèyàn gbé olùyàwó fún èèyàn ọparùgbọ́ olówó rẹ̀ ọ sọ fún pé ẹ̀tọ́ rẹ̀ ò lé gbọ́gbọ́ rẹ̀ àyàfi tó bá tó gbówó láti parí skúù ìyàbọ́sà wọ́n ìwé ẹ̀rí rẹ̀ wọ́n àṣàyìn rẹ̀ ìní jẹ́ fíṣẹ̀ ọ̀ṣàyìn lọ́bìnrin tó gba àwọn ẹgbẹ́ ẹ̀ step olẹ́gùnkòkè olẹ́tòfisọ̀ gbogbo owó ìpátá alùkídà bíritọ̀ ọ̀fọ̀ ibi sí inú ẹni tó ṣe wọ́n nù inú ẹni tó agbọ́nọ́wọ́ lẹ́gùn ha lẹ́lẹ́kì jìnà owó olówó gbẹ́dọ̀ rẹ̀ lọ́nà àbòsí lọ́nà ọ̀pọ̀ ó ti wá gbówó ń tán ìyàbọ́ sàṣẹ́ àwọn 35 ní àwọn jọun ó sì ń gba 50,000 lọ́wọ́ ọmọ kọ̀ọ̀kan owó náà lọ́gbà jọs ọ́fíìsì tó ti ọ́fíìsì lọ́bà lọ kìjímá fàṣọ́dáfàlì ìmáàmà ìyá túbù náà fi àkámìlà àmúwálì alìmọ́kú tàṣábà ìnẹ́lẹ̀ àrọ́mí lọ́wọ́ tí wọ́n mú sọ́rọ̀ àwọn owó ìrò lọ́wọ́ agbọ́n wọ́n èyí tí ó jìlọ kún táwọn máa wọ́n wọ́n túbá yàwó ní kí ni o yàwó ló bá gbogbo àwọn àlàbẹ́ rí kí ni ìdájú dùnmọ́ bá mi lẹ́nu? ọmọ ìṣọ́fọ́lẹ́ ni inú ọlọ́wọ́ bá jẹ́ ìlọ́wọ́
gbogbo ẹ̀rọ pàtẹ́rẹ̀ yẹn lójú ọ̀nà àrọ̀ ọmọ èèyàn wá tún bá kí ni yóò fi dáwó padà èèyàn ò lè náwó wọn àkọ́kọ́ lẹ́yìn ìtawó bá yẹn látẹ́bọ̀rọ̀ the matok hata tẹ́dìfà hádàlìmá lè sọ ìbí èèyàn wà lọ gbogbo padà fúnúwó èèbó ìmọ̀rí kọ̀sọ̀gbọ́gbọ́ ló ń padà kọ̀ọ̀rọ̀ láti dánwò ìpadà fọ́lọ́wọ́ ìyẹ̀rọ dùn aláwọ̀rọ̀ fàtí ń bò tí ẹ̀sì wádìí múlẹ̀ lọ́bájáàbì ó tí ó kú lè sìn ọ́ àdówó padà fáwọn ẹbí rẹ̀ tí ó jogún kò mú lówó rí mọ́ kò mẹ́lẹ́bí bẹ́ẹ̀ náà lọ́wọ́ wọ́n tàà rọ́bù ọwọ́ báńkì ó lè ní ọ wá sí ogbó ìwòjọ kọ̀ǹtẹ́nà 40 feet 50 lówó kún rẹ̀ bí se máa jìnà ọpá yọgbà míì sí nǹkan gbàmí kò mẹ́rẹ̀ẹ́kẹ́ kọ́lọ̀wọ́n gbogbo ma nigeria emi mo n pe ọ̀rọ̀ bàbá bọ́sá ni n pe láti nigeria báwọn gbogbo amẹ́ríkà àwọn dáadáa ni ṣe òbínú jọ sí ìbínú bí ẹ̀tí gbogbo àdúgbẹ́dọ̀ ọlọ́tíẹ̀ fún sí kùnkẹ́ pọ̀ ìgbàgbọ́n ti parí ó ní skílódé tẹ́lẹ̀gbẹ̀rẹ̀ sáàdé mẹ́bàáwó mo sáfẹ̀ pàdé ọlọ́run dáadáa ọba lọ́wọ́ sẹ́ni àkádì náà bàtàkì àdúnà kò nídí o kò ti bóyí kọ mẹ́ ní ẹmọ́ ọmọ àwọn ẹbí rẹ̀ yọ́nà kó fẹ́bí rẹ̀ kò mú tọ̀ mọ́ tó bá fi sọ àfà ìjẹ́ àṣọ ìbú yọ́mọ̀ kìyàmà tó ní nǹkan bá ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kìyàmà ó ló ń fẹ́ gbòó sàárà àtọ̀ bá fi se wọ́n bá fi dì ọba rí ó ní sóhun rán ní ẹgbẹ́hùn kí lọ wọ́n ń fẹ́ olóhun fa gbàṣẹ́ olóre ni wọ́n wà yọ fún ṣùgbọ́n sí olóre kò lè ká ntẹ́ni yí ń fẹ́ ó sì gbà táwọ́bá ìnà ẹlọ ẹ́bì mi ní kún àwọn ilé yọ àwọn tó jẹ́ pé fọ́rọ̀ ọba dẹ́dà ló gbégbèsè wọn sọ́rùn àwọn tí ó wá jẹ́ ọ̀bàdẹ́dọ̀ wà ọ̀họ́ ìyàrọ̀ wọn ẹ̀rù mi ni alìsìlọ́bù yàrù mọ̀ kọ́bùlà wà táwọ́bàtù tàbí mọ̀ kọ́bùlà ha fàwùlẹ́ àríkẹ̀ yìí bá bínú lọ́sẹ̀ yà ti mọ̀sánáàtì nígbàmà wọ́n bà máa bà ló jẹ́ pé kó sì jẹ́ pọ́dún táwọn túbá nǹkan láwọn túbá káwọn tún sí ọlọ́mọ̀ dáa o ọlọ́rọ̀ bọ́wọ́ sọ́wọ́ wà rẹ̀ bá wọn pẹ́ lábọ́lẹ́ ní ẹ̀ ṣe ń tọ́ lọ́fẹ́ gbà ní lọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n wọ́n wá wo déédé tó fẹ́ gbàrán ọba dẹ́dà ọjẹ́ déédé ìbàdàn tó fẹ́ gbàrán ẹni rẹ̀ tó sẹ́ yàrí kọ́ ọba ọjẹ́ ilẹ̀ kí ni ìbàdàn in tí ó wà gbàrán ọba dẹ́dà ọjẹ́ déédé nàìjíríà ẹ̀rẹ́kọ́ sẹ́yìn onídi kọ́ sọ pé ẹjẹ́
awapo eyan ti ba ni bi wara mo ko le olowo ko do para ko be bi olowo ta ba ni ofise sara ibere o ma wa futa ni falaini to na ba si ko wele oda laini onawiye ẹ di oòrùn bá ń sínú àpò ẹ wá gbé ẹgbẹ kan àmọ́ alhaatu thalitha hali ẹlẹ́kẹta ni wájú aṣọ yẹjú mawul amwal il muharrama owó tó lọ́wọ́ bọ̀ fẹ́ ní nkójọ nkójọ ó sì mà ṣùgbọ́n pẹ̀lú kí ni fi nkójọ bírìdọ̀ ashabiha àwọn tí ẹ jọ ń se papọ̀ pẹ̀lú tí ọmọ yìí tí mú tínú wọn ní àfihàn fọlọ́wọ́ kí ni tí ń se intẹ́bẹ̀rì lóòtẹ́lì kí ni jẹ́rẹ́ intẹ́bẹ̀rì ọdún dà sáfíìsì ní àfihàn gbogbo ọmọ pé ibi tó ti ṣe ọ̀dá insigeti ni biuri sekitiri ni biuri webi oni rekọdù ẹ̀ oníṣẹ́ ẹsẹ̀ interview fáwọn òṣìṣẹ́ kí ìpìsẹ̀ ọ̀fíìsì nìyẹn maintenance lọ́wà ó ti rẹ́dà sáfíìsì ọ̀rẹ́dì ṣùgbọ́n nígbà ti rẹ́dà sáfíìsì owó táwọn tí wọ́n jọ ń se nǹkan àràmú yìí fún owó tó ti ọlọ́run ni àbí dọ́bù wàhálà ní owó àràmú ni tí wọ́n ń jí gbà gbogbo ẹni tó wo àràmú bá dọwọ́ rẹ̀ tó wá jẹ́ pé n tí ń fún ó fún pẹ̀lú ìyọ̀nú sábà kọ́rẹ́ndà sáfíìsì fún ìdájọ́ àpapọ̀ ni wípé kò gbọ́dọ̀ dá owó ń padà sọ́dọ̀ àwọn olówó mọ́ iṣẹ́ kírísì fún bàbá olówó ilé ọmọ bá gbé obìnrin wá tó àti gbé obìnrin wá 250,000 ni bàbá ló tún fún gbúfì níbi tó bọ́tọ́ sàkọ́kọ́ ṣiṣẹ́ fún ẹni tí sì fún 250,000 kò kà sí pẹ́ni yìí ń dà lólè wọ́n dúró pé tọ́lọ̀ wọ́n mọ̀ pé tọ́lọ̀ ọ̀fẹ́ òun ṣe é fún ṣùgbọ́n yìí gbogbo lọ ní ọwọ́ pàbólówó òun ìní bá wọn ló ṣe ti gba owó òun wọ̀ sọ lé wọ́n ti wọ́n pàṣẹ ọkọ̀ náà dáre ìmìlẹ̀ máa rí ìmìlẹ̀ máa rí ìmìlẹ̀ rí sẹ̀pà àwọn bọ́ìsì wà ní uniform ó ti àwọn tí ọ̀rẹ́kú ti yé yìn ọdẹ ń pàwọ́ ó sì ní tí wọ́n yọ lè lọ gbogbo owó ìwọ̀n owó ìpátá látò kèdèlẹ̀ tí ń gba ọ̀nà àyọ̀nú ẹ̀ tí ń fún yàn wá ṣùgbọ́n lórí ìbìmọ̀ ọlọ́pàá bá ní tí sáfíìsì ń dúró lé lórí ẹ ó bọ̀ wá tó títà ó bàbá bọ́ ẹ ti ń gba owó ẹ ti tẹ́bẹ́lì òtẹ́lì ẹ ti ń gbé mi lọ fún bàbólówó oṣù bíúrì kí ní kàgbá ọ̀pọ̀ sásọ àkọ́kọ́ bàbá àjẹ̀bù àwọn ọ̀gbọ́dọ̀ dá owó padà síbi owó ti ń bọ̀ nítorí wípé ìkà ni wọ́n ṣe àti ìdẹ̀bí òkúmọ̀ owó kí ní kàn ọ́ aburú lẹ́ni yẹn ń lọ fi owó yẹn rà se ń gbà tí wọ̀n wá tún ṣe táwọn bá tàn án láàyè jùmọ́ gbẹ́dẹ̀lẹ̀ níwájú gbọ́n wọ́n ní àwọn àbí alàlẹ̀ àti mi ẹ̀fẹ́ bá ti ẹ̀jẹ́ ni kẹ́gbọ́n tí ìtura rẹ̀ ọlọ́run ìwọ́n tí wọ́n wá tún bátọ́ wá mà pé àìdá rẹ̀ lẹ́yìn wọ́n tún wá bá tún kàkún tọrẹ hàn ọ̀dọ̀ ẹ̀ lọ́rọ̀ owó ó sì wà àbọ̀ wà àbọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ̀ ti pọ̀ kí ló fi yàtọ̀ sí mọ́ṣálá àti nọmba 2 owó àràmù ni ṣùgbọ́n sí tíìbù náà sí bẹ́ẹ̀ bìgbẹ́rì ìbùn sọ ibi yìí ẹlẹ́ẹ̀kejì owó àràmù ni ṣùgbọ́n ní nǹkan ló fi ilẹ̀ ó sì fìnú fìnú ìfilẹ̀ ni má dábàá fún ní nǹkan kí ló fi ní dábàá fún ní nǹkan àfásùn ẹ̀mọ́ ìwásálẹ̀ yìí kí nǹkan méjì ọmọ bá sílẹ̀ ọ̀yá níbi sùúrọ̀ ẹlẹ́ẹ̀kejì kí sì ni súrọ̀ kí ni asìlù mẹ́sàlá ẹni tí
tó ń fún ẹ̀ lórí ẹ̀dá ó yọnu sí owó tí ń fún ẹni tí ń fún ẹni tó sì ń gbà sáfíìsì tí ò dá òun ní rẹ́ndà fún ẹni tí ń fún lówó kò wá gbọ́dọ̀ dá owó òun padà sábà pé tó bá dá a padà ó ràn ìbàjẹ́ ẹni tí ń fún lówó. Ó sì wá sí fún tó olóòwò kó mẹ́ńtó kò sí kó mẹ́ńtí ẹ̀ ó sì tún bá ọwọ́ ta ló wà wá. Ọwọ́ ti ẹni tí ó gbà owó bẹ̀rù. Kí ló wà fi ṣe? Ẹ là ń bọ̀ sí mi. Wọ́n sì sọ sọ ọ́. Bárakà lábẹ́ ní ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ti káàtirẹ̀. Yọ wà mú owó lódìdí. Yọ lọ ọ̀nà sí wájú hán. Yóò fi kú fi wájú mi ojú ìlàkáyé. Ọgbọ́ pé skúù bí kò ní tọ́lẹ́tì wọ́n dúró sá kọlọ̀ kọ fún ọ̀nà bájẹ̀ ládùúgbò òbí kan kọlọ̀ máa fi tọ́nà sí mẹ́sìlá wà tó ní a ní kó fi iṣẹ́ kẹ́mú sí olóore ohun iná ìgbàgbọ́ yẹn gbà rẹ̀ ni òsì òfílẹ̀ tọ́bẹ̀ ìgbà owó nílẹ̀ kò sí tí ọba ìdíẹmẹ́ ẹ mú gbogbo owó ẹ̀kọ́ náà kò ẹ̀tún gbóná sẹ́gbẹ́ kan. Fúnni mélòó? Àpò méjì burúkú ní mẹ́lẹ́ra yìí nìsí. Ẹ má náwọ́ sí o. Olówó ní ìbò. Ẹ má ṣe kí ni o. Súra tó ló kọ́ra, súra mi tó dé. Ẹlẹ́ ìfúnra ẹ̀ tiẹ̀ ni. Ọtí ní ta, sìgá ní ta, igbó ní ta, agbódegbà ní í ṣe fáwọn olówó, yọ́nà máa gbóbẹ̀ fún ọ. Iṣẹ́ ọlọ́pàá ní í ṣe, iṣẹ́ ìdájọ́ 25,000 lójúmọ́, owó àwọn ọlọ́kadà ní owó ọlọ́kadà dùn. Ẹ̀pọ́kàdà pọ̀. Inú rẹ̀ yé jọ lórí wọn. Nígbà owó oṣù inú rẹ̀ yé jọ. Lọ́fíìsì yìí mọ́ yọ fáyé ẹ̀yìn. Lára bíi ti ń pò láti gbé oṣù mẹ́fà. Gbogbo ẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ti gba ogun tí wọ́n pàdé náà. Lẹ́yìn kan wá pé à bó lẹ̀ sí ẹ́. Ó ní à ẹ́ fún tàyé nìkan. Ẹ̀rá pàtí ń bẹ lórí ẹ̀tífí aaa apá òun fi ń gbáwọ èèyàn ní ẹtí tìrìtìrì òde ló ẹ̀ ẹ̀ lè lọ ọlọ́njọ́ mọ wà pẹ̀lú ọkàn náà bàbá wa ó fọkọ bọ̀ láti kọ́lọ̀ bàbọ̀ sílẹ̀ yàtà lè kíámà rọ́dára yọ sọ wọ́n wá lé àwùsá àti nǹkan ti dé o wọ́n náà ní nǹkan kẹkẹrẹ sí lọ́fíìsì ìjọba kan àwọn ẹ̀wà sọ fún àwọn wípé tó o bá nìkan sí tó o fẹ́ kíkí ní ọ̀pẹ ẹ̀ńtọ́ pàdé yóò wọ̀ inú rí ó dùn wípé ọmọ ìyá rẹ lórí níbi tó rí sí máa ń lójú rẹ̀ dé ṣùgbọ́n alias 10% ilẹ̀ ń pè wọ́n o kò sí tẹ́lẹ̀ mẹ́rin gbọ́dọ̀ bó ṣe nǹkan 3 trillion fún èyí bá ń na secretary of state ti yan fún ọ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀fẹ̀ ẹ̀pẹ́ lábùjá ẹ̀mí tẹ́ lọ dánwò yìí kí ló kọ wọn o. 10% ọ̀nà ti di ọ́fíìsì wọn lẹ̀ nígbà tí tún bọ̀ mọ́sìkìlì ti mọ̀ bẹ́ẹ̀ ni sọ are you informed? Are you informed my brother are you informed? Wọ́n náà ya ń bẹ́mi àwọn sọ̀rọ̀ pé are you informed wà lélẹ̀ 10% ni mo ní tí ìjọba wa ṣẹ́ńkọ́ wọ́n ní gbogbo téèyàn gbé wá wọ́n bá dáa débi wípé bí president gẹ̀ẹ́rì yóò ní irú rẹ̀ ń bẹ nàìjíríà ẹgbẹ́ ọ̀tọ́ mi ló ti máa jókòó àtòkè ni ó ti wọ́gi lé e ń tọ́ bá sì gbọ̀dọ̀ ẹ̀ kọjá ni ó débi tí wọ́n fi ọ lọ kì í sọ́fíìsì báwọn nìkan wo ẹni tí ń sọ ti ẹ̀ tí ń rí nù. Ọmọ ìyá wa kan bẹ èdè dákọ ẹ ló ń kẹ ẹ pọ nídìí mẹsìn èdè tó ní dákọ fíldì ẹ
number one ni nigun to mu lo ni gbogbo West Africa. Mo wa fo ko bo Christian University kan o fi bo lasiri won fe ko wa sise pe lawon won si ma wi pe temi ba ko lawon keke ko ni ta wori ko si ti wo fi betan o o wa wo gbogbo agreement won ti o se laarun ati eni wi pe iwo ki wo to ba nsise pelu wa nbi o muslim ni ani o christian ni ani o elebo ni ani o gbogbo n to ri o je 10% owo osu yen yo mo je tight o o ma yo eni le ka pe ti ti o ba se describe ti bele mi o salary ti pe o n ti o ba yo go ni to so fun a tori kini oni yen so wi pe nkan sa wa muslimi ka si mo pe opolopo mo pe nkan sia awon bo Mr. 10% ni ti gbadjo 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 ban o ka ja si jima kan ni ma ngbo Abuja bi janaza kan o wa ri pe en to ku yi o na ma en to feel en o tu jo lo bala ti to kan si wole nu won ha di e ma 10% ngba ti o ni o to ni ni bi 10% o ti di $7 trillion Ìbẹ̀rù ọlọ́run bá mú. Kí ló mú o? Ìbẹ̀rù ọlọ́run. A ti wọ́n ta kà lẹ́hùn. Para tí ó dáhùn. But, ibi náà láàfá kẹ. Tí mo máa bí ní ìbéèrè ẹ̀sìn. A ṣe ń gba ọgbà owó àwọn yìí jọ. Wá fìkọ́ bí Fatiwa Sheikhin min ash-Shuyukh. Ó gbára lé Fatiwa fa kan nínú àwọn àfẹ́sẹ̀, ọkàn rẹ̀ dẹ̀ balẹ̀ sáà fáwọn. Àsáwọn ó jẹ èèyàn kò tó jẹ èèyàn ní wọ́n Fatiwa báwọn. Nígbà tí wọ́n sì mọ̀ tó wọ́n mú sí, ṣe ẹ̀mọ̀ wípé àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ń pa wọ́n gbọ́n ní gbogbo olùkíṣẹ́ Nàìjíríà nìkan tí wọ́n ò sì gbọ́n lọ̀pọ̀lọpọ̀ tí ń ṣiṣẹ́ ní ọ́fíìsì. Wọ́n èrò máa yan ìrí wọn kúrú wọn ò sì mà. Wọ́n sọ́kí wọn. Wọ́n àmà. Wọ́n ò mọ. Ní ẹ bá ń tasọ ní 3-5. 8,000 ní ọ́rà. Uber, ọkà sí àárọ̀ ọmọ pé Uber wọ́n èèyàn Uber. Ṣé ẹgbọ́n ti wí? Nígbà tí ń bẹ ní ibi tí ó jẹ mọ́rún kọ̀ọ̀mọ́ kankan tí ìṣẹ̀lẹ̀ ń ta bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ pẹ̀lẹ̀ sí wọn láti ọ́fíìsì náà bí ó ti lọ kí ijì mẹ́ ó tún ní jọ́bẹ̀jọ́ ó tún gbọ́ wà sí mi irú mọ́rún tọ́ bá já sí lọ náà já sí lọ rambo ọ̀sẹ̀ tí ń bí ò tọrọ nígbà wọn sunday wọn máa bá wọn sọ̀rọ̀ pé wọn bá bẹ́rẹ́ wọ́n lè wá sí gbẹ́rẹ́ ọmọ sọ yí pé àrámù àrámù nìkan ò sí gbẹ́rẹ́ àrí nígbà ọba sí ìrìn ọlọ́sípítù fún ẹ ló gbẹ́dì ẹlẹ́fà bẹ́rẹ́ o èwo wá lè wo bẹ́rẹ́ abẹ́rẹ́ wo kò tí ẹjọ́ ń jẹ́nà ó pẹ́ bí ọwá sọ sílẹ̀ ọmọ kan tó kó orí ọmọ pọ̀ sí kó orí ọmọ ọ̀fẹ́ ọmọ gbọ́nú fìrí nígbà ọba wá lóyún ní táífọ́ọ̀dù wọ́n àgbẹ̀mí ó kè fọ́ lọ sí tu ó sì gbà kí ìyá ọmọ kan tó èyí wá lè wò irú wá sì ti máa gbọ́ nù. Jọ́ni ọ pé kìrìsìtẹ́nì Nàìjíríà bí o wọ́n náà ń kọ́ church gbogbo mọ́sálásí lọ́tún tẹ́lú bọ́lá ìtí ń jò GTA náà 50-50 game of chance ní làǹdáwò irú wá sì ti ń gbọ́ káàkiri irú kí ni ṣe o. Irú wá sì ti ń gbọ́ kí nù. Ọlọ́run bá pé kí o travel ọsá pààrọ̀ mosque ìjọ náà lọ́ba jókòó ní àbá nípa ń sọ̀rọ̀ nípa gbogbo tọ́lọ́run ní ẹgbà àti bí táwọn ọlọ́run ṣe tó. Òkè kọ mẹ́tẹ́lẹ̀ owó ìjẹ́ $7 trillion
kini kakini kakini bo bo to yan ba ri o kojo loju ona aromo leni ti o mo pe aromo ni ko ma jahilan bil hukm aw wasikum bi fatwa alimin abi fatwa kan lo barale bo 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 ni o se poto in to ti fi ko ni ole in to ti fi ri o fi ninu kan o lo ni o Come, come, and answer. What the killer? All of a man, ja, woman, either to me, Rabbi. So, what about the money of a dead year? Who are we all day? Any tea, city, but never a lot of no, no, kept up, no, Matale, so, my Paloma, Poma, is our, along Kiddy, any, or for what yet? Fanta, what me, Mo? Me, Mo? Bọ́m̀bọ̀ ọjọ́ ti fi mọ́kéjì rálẹ́ l'Amẹ́ríkà ní ọ̀rọ̀ tọ́ àmàdàjọ́ ilé rẹ̀ ni o mú tó gbọ́ fọ́tí wọ́n dì padà mọ́sẹ̀ kí ni o mú gbọ́ fọ́tí wọ́n dì ẹni tí sì ti bá dé bá mọ́lẹ́ tó lọ́bí fẹ́ntà ha ìgbà sí kí ọlọ́run ọmọ ìmọ̀ lọ́bá sí pútà nẹ́ǹdì ọlọ́ni fàlàhù mà sálà gbogbo tó ti ní tẹ́lẹ̀ mú bọ̀ wa amruhu ila Allah emi bada sima o kilo ni to so ko amruhu ila Allah tauba yan olodun ma to ba pio abi o pio abodogbon wa amruhu ila Allah abodo to ma kuni ma si awu ko ma dajo e ti o ya to se to ma dajo kí ló mọ̀ sí padà olólùwò yẹn ìyẹn dúró ní kíni o ìlú lẹ́gbẹ̀kan àwọn ìta wọ́n sọ sókè owó àrọ̀ ọ̀rùn ni ó mà ṣùgbọ́n kọ̀gbà pẹ̀lú àbòsí lọ́gbẹ̀ tó fún ó sì rẹ̀lá sẹ́fíìsì ó wá padà mà yọ́ lọ ọ̀nà sójú ọ̀nà dáadáa fáwọn ṣé nínú ojú ọ̀nà dáadáa sáwọn aláìní bẹ́ẹ̀mẹ́ ọlọ́láìní bẹ́ẹ̀mẹ́ tí tàkọ́kọ́ náà ń kọ́ kiri tàkọ́kọ́ owó yìí ọ̀ngá mọ̀ pé àrọ̀ ọ̀rùn ni ó sì gbà lọ́nà àwọn ọmọ ni kò rẹ̀ ní tó rí dá padà fún mọ́ kò rẹ̀ bí ẹ̀dá padà fún mọ́ àwa ní kó fún àwọn aláìní ọ̀rọ̀ rẹ̀ wá pé méjì àtún àtẹnẹ́ẹ̀tẹ̀ tó bá jẹ́ olùsí yọ wà mú déédéé tó lè fi ṣe ìsẹ̀mí rẹ̀ nú ẹ̀ nítorí ìkíni ìhánà tán àlàtàwùbá ti hì torí tá àbájí ó mú ń bẹ̀ ó súnmọ́ kọ́ padà ó ẹ̀sì tó ń sọ pówó ìná kókò fáwọn aláìní só náà tí ìpónú aláìní tó bá wá jẹ́ pé aláìní pé a fi omi fọ̀ lọ́wọ́ ni a fẹ́ bá ti ẹ̀jẹ́ ní o sígbà tí ò ní náà rán ọlọ́pàá sí alólùsí ìdájọ́ tó so mẹ́ká fún olùsí ni tí ọ̀dá jẹ ọ̀pọ̀ ìgbìlẹ̀ wọn kọ̀kọ́ wọn tẹ̀lé ìlú wa já a filimusmed ẹjọ́ ìwáyé bàbá ahmed alóbi sọ́lọ́ mọ́fẹ́ ká farabalẹ̀ ìgbòrí wáyé o alóbi sọ́lọ́ lọ́wọ́ alẹ́ ọ̀sánlán kọ́lọ́ jẹ́ máa fọ́ọ̀mì ìjà náà zàtí anóbi jáde wọn lọ sí kùkà sí tẹ́ wọn lọ sí kùsí bò ìtẹ́ obìnrin kan ìṣísí àwọn sọ̀hábà o ní pé wọ́n máa ń fẹ́ kànà bí ọ wọlé àwọn agàgà tó bá ti gbàgbé òkè kọjá kọ wọlé àwọn sọ̀rọ̀ sọ́lá káwọn ó ṣe lálejò wọ́n mọ̀ pé ìbùkún bọ́ sínú ilé nù àníbi náà wọ́n máa ń fi pa wọ́n lé sọ̀rọ̀ sọ́lá kọ́dà kí wọ́n kó ẹsẹ̀ ràgó tí ọ̀fẹ́ ẹ̀sẹ̀ mẹ́bẹ̀ sínú ọbẹ̀ fún àníbi ọ jẹ tífẹ̀tífẹ̀ obìnrin kan wá ń bẹ bí ọ wá jẹun
àwọn ti dé òròdù wọ́n ń bọ̀ padà láti tẹ́ ọdọ́ ti ẹ̀jẹ́ ẹlẹ́wí òdù tó níbàṣẹ̀ pẹ̀lú orí alárí òkù àdíṣẹ̀ mọ́ fẹ́ fi ń sáà àbùsílẹ̀ òrùn pàdàbí jẹ́ ní olókù tó níbàṣẹ̀ ara o fàyìn tí ẹlẹ́gbẹ́ olókù rí àṣírí yóò tutù nìsì àṣírí rọ́tẹ̀ ń pawó yóò tutù nìsì wọ́n jẹ́ sàṣàlám dá ìlìmọ̀rọ̀ à ẹni òjìṣẹ́ tó tóbìnrin yẹ́rẹ́ pẹ́pẹ́ lọ pẹ́ sàṣàwà iná fúláàdà tá ń tẹ̀dì òkà ìlàtọ̀ àmì wà mọ̀ mark ẹwọ kẹ́lìmọ̀ yẹ́ ìrìn àdínábí obìnrin báyìí báyìí ó ní ní ẹba ya bí ẹsẹ̀ ya inú ọdún ní ẹba gbóúnjẹ síwọ́wọ́jú fana wà láhọ̀rọ̀ síwọ́n anábí gbóúnjẹ wọn ń kàlùkù náà mọ̀ tí wọn àbí bá mú ẹran ó sọ sẹ́nu wọ́n bá rí pé yẹ̀lúkù lókúmà láàkà lẹ́rọwà kẹyọ̀ máa pọ̀ nǹkan mẹ́nu kama yẹ́sìn ìrìnmán bẹ́ẹ̀dà ìdí àbẹ́ ayé awájúkùwájú ọ̀bàwá jọna rọ́rí ọmọ ìkẹ́ ní jọna ajúkùwájú ọ̀bàbá wa bí àwọn ọmọ wẹ́rẹ́ sí ajúkùwájú ọ̀bàbá wa igun mẹ́ta ni annabi wa ń sàbẹ́tẹ́lẹ̀ ó ìkánà bí o ti mú ẹran ní àkọ́kọ́ náà ní bẹ́lẹ̀ lọ rẹ̀ o n kàlùkú wá mú òkèlè lọ ní kọ̀ọ̀kan wọ́n sì kí ni o wọ́n wá kí ìsànà bí wípé àdìbí ò gbẹ́kì ní ìmú àwọn tó ti kú àmbá wọn tọrọ lọ́dọ̀ ọlọ́run kọjọ́ kó fi kẹrẹ̀ tọ pọ́un kó fi gbà wọn tí wọ̀bá ní nǹkan mẹ́ tó tó lè rézi ẹ̀ àrí ìbátú lẹ padà gbónú nǹkan wá jẹ́ lẹ́nu sọ ìbùnú bó wà ìmà ní ṣàbí ní kílódé àríbí ní àjídù ẹ̀sọ́bẹ̀ bigoiri ibni ahliha fínú bracket ajidu lahma sha'atin ukhidhat bigoiri ibni ahliha ọbárídà pàṣẹ fẹ́ràn ọmọ bó ń sí ọlọ́run sọ̀rọ̀ wípé wọ́n pa mí ní owó ọgbàṣẹ́ lọ́dọ̀ olówó mi àdúgbò ìgbò rí ẹran tọ́jọ́ pé ẹrẹ ìwọ́ pa sọ tó lọ́wọ́ lóbrí mọ́sánlọ ọ̀pọ̀ ìwá kí wọ́n lọ́wọ́ fọ́nà bí jẹ́ yìí kí wọ́n lọ́wọ́ orúkọkúnlọ́ oún kàlùkù àwọn ìdàwọ̀ bá àwọn ilé ọwọ́ àwọn mọ́lẹ̀ báyìí àwọn sàbẹ̀ dà wọ́n lọ oún kàlùkù àwọn ọmọ nígbà mọ̀ rẹ̀yìn àlọ́sọ́jà lánàá kí wọ́n bá rẹ̀ran wọ́n rẹ̀ rẹ̀ra nígbà kí wọ́n wá ní àgbùgbà bí wà kọ́s òun rẹ̀ rẹ̀kẹ́bọ̀ járù mi dẹ̀ ní nẹ́bọ̀ mi ni mọ́ wá rẹ̀ lọ́sọ́dọ̀ rẹ̀ ìbálẹ̀ káwọn òpinlẹ̀ gbẹ̀rẹ̀ sọ́fẹ́ àpàdà bí ọ̀ta padà sí yíó táàfì lọ́ọ̀tọ̀ rẹ̀ iyo ibẹ̀ nìkan náà ní ìrìdíwà nẹ́bì dákùnmá jẹ́jẹ́ yìí mo se se royin olusifo wa olon ni aumiskinan arun te fi le roju mi mi o
àbíkẹ́ ma sàánú aláìní olùsì dáàmà tí rọ́bà ẹni ilẹ̀ kèèjì náà lẹ̀ bẹ́ẹ̀ délé ẹ̀lébága dáàmà tí rọ́bà ẹni ìpẹ́ ní bẹ́ẹ̀ délé ẹ̀lébábẹ́ẹ̀dì dáàmà tí rọ́bà ẹni ìpẹ́ ní tọ́bá náà tẹ́ ní ilẹ̀ fún àmàkúnwé sọ tí wọ́n bá yí kúrò rí ẹni wọ́n pò rí eruku ní dáàmà tí rọ́bà kò sí nkankan tí ó gba eruku tí bá ń bọ̀ láti ìta lójú wíńdò rẹ̀ ó ti sọ̀rọ̀ amúrúmi ọ̀mọ̀ bẹ́ẹ̀ kọ̀ bá mọ́ wọ́n tó lo ọ̀rá ṣúgà oní àti jẹ́tẹ́ àwọn mẹ́sìkì rẹ̀ ráàmà tọ́rọ́bà wọ́n wá ní wọ́n fáwọn ẹrú jẹ níjọ́ náà lọ ṣé ẹ mà wù pé àìní yóò máa sọ ìjẹkújẹ nípínlẹ̀ di ìjẹ́rẹ́ fún yàn ṣe bí zaka àti ẹnikálá ìyàn ọgbà ṣe bí èrí owó tó lówó ni ní tó tó mọ̀ sọ̀rọ̀ sẹ́yìn tó mú tábùrọ̀ kan mi tábùrì sọ́dọ̀ kan arábìgbà lọ́wọ́ náà a máa alúta anna ala muhammad látọ̀wọ́ ìgbìlá ọmọ sọ́dọ̀ kan sọ mọ̀ pé ọmọ owó ìkíyèsí a ni sọ bẹ́ kí ló ń pera rẹ ni tí ó gbá alẹ́ ẹ̀lẹ́bí ìwé-ìjẹ́ zaka ni fa iná ọmọ wọn wò pé kí ló ní bàbá ìyá mi fa iná min àwùsáàkì àbúwálì nas sọ mọ̀ pé èrí owó àwọn tí ń yọ zaka ni èrí tí ń bẹ́mú dúkìá wọn àìrí òrí ọmọ mi tí ń bẹ́mú tó wọ́n fẹ́ bá wọn fọ èló kójọ ẹ̀mẹ́dẹ́ ìnáwó lé olówó àlẹ́lú mi ò tún fẹ́ kí olówó kó fòwò sí aṣojú ẹ tí ọmọ bá sí zaka rẹ̀ zaka ipò tó yẹ kéèyàn wà ni pé alájẹ ẹgbẹ́bìnú wọlé ẹ̀sìn ni ọ̀ aláwọ̀ kéèyàn rágbàlagbà fi o bẹ́ẹ̀ sí lójúkọ mí pèsè mo lè gba zaka wọn láì mo lè gbé sí pé nítorí ẹ̀kọ́ sọ fún mi ẹ̀ wọlé ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí bá mi sọ̀rọ̀ bí olóògùn bẹ́ẹ̀ sí bá mi sọ̀rọ̀ wọlé ògùn mi o ìwọlógún pẹ̀lú ẹ̀wùlẹ̀ fi lọ mí o kẹsì káàkiri kí wọ́n wá máa jẹ́ tẹ́sánù gbogbo ìgbò olùkíyàn gbọ́yé ṣùgbọ́n ń bá bẹ̀rẹ̀ ń kó bẹ́ẹ̀ ọlọ́lọ́ sọ́dà bẹ́ẹ̀ àwọn ọ̀fíṣẹ́ yẹ̀yẹ́ kí wá ṣe pé wọ́n náà máa pé ẹ̀fọ́ alẹ́ mi o ṣọ́ ọmọ tó ń ṣe báwọn kí ló wí bàbá tó ọ̀dá ni kí ló wí àtúgbà tẹ̀mí báyìí ikò ní mọ́ rí bẹ́ẹ̀ àfá àtọ̀fẹ́ gbàsàkà lọ́wọ́ olówó gan o ti lọ nẹ́lẹ̀ẹ́lẹ̀ kú yí irú sí ẹ̀gẹ́ nùlé sólówó tẹ́ ẹ bá jẹ́ ọmọ wípé èrí owó rẹ̀ ni kò ní sí ìwádìí pẹ̀lẹ́ yìí gan mẹ́tí ẹ̀ máa kò lè lọ ṣùgbọ́n wọ́n pé àfá àti bẹ́ẹ̀ gbàsàkà lọ́wọ́ ti ẹ̀ gan o náà rí sí pé àfá náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di olówó látara o ìrìnpìlẹ̀ bí owó nú ṣùgbọ́n ń gbọ́ ọ̀mọ̀ wípé àti wọ́n sọ̀rọ̀ olówó lára rẹ̀ wọ́n sọ̀rọ̀ olówó lára rẹ̀ ẹ ń bá gbàsàkà lọ́wọ́ yọ sàánú rẹ ni o ẹ wo zaka ǹtọ́ tó jábọ̀ òun tó súnmọ́ orí zaka tó lè fi tiri kí ló pọ̀ náà èérí àìrí òrí ọmọdé aláwẹ̀ ramadan ku ọ̀la náà ni mo ṣàgbọ̀ asàtì ìrànjẹ́lẹ̀ ìgbà mo wà sùn díyà ọdún ni mo ṣàgbọ̀ mo ṣàyì lọ́rọ̀ isa n bá mi sáwádà barakada fún àyíká kọ́lọ́rọ̀ ó wà mú mi lọ apá ìlọ́jẹ̀ lọ bá sí bútu ọkọ̀ ó ti di jákàmbẹ̀ yóò fẹ́ lé ní 200 ọba ní síbútù ọkọ̀ mìíràn kí ló dé ó ní òun òpin kí n ba zakato fitiri rẹ pé mo ní ìfẹ́ mo ní ìmìíràn wàrà nǹkan lọ́jà ni mo ní nǹkan lè ó ní kí n jọ kí ó ní dáadáa sí bí anta mi ní afirika afirika mo ní bẹ́ẹ̀ ni ó ní òun ráwọ̀ èèyàn yìí tí ó dúró sí tí mo lè bóun kó fún mo ní wà láàrin ó ní iye kí n tí wọ́n bá ná mi òun rè kó sọ́kọ̀ mi òun tó fún mi lókin jọ kí n bóun káàkiri mo ní ìrìn sí ikú kan mo ní ìmẹ́ tẹ́lẹ̀ bá gbà lọ́wọ́ mi kọ́ mo sì bu ẹkùn nù.
olúwàláhì látẹ̀yìn súbì ló ti ń káàkì. So, àkọ́kọ́ náà wọ̀ lè dojúkọ lọ́rọ̀ ẹgbẹ́ ẹ̀hùn. Kò sí kó bá ó ní sí, kò sí ẹsẹ ni. Kò rẹ́ nígbà. A rẹ̀ wá sóṣù báyìí ni, pé kí n sí wo, kí n wo tó kù báyìí ni sí kí n jọ kí n dákùn. So, tó dán káàkì látọjú máma, kí wo hẹ́rọ pásìs láwà báyìí kí n dákùn. Níbo? Ó ti jìnà jù gan. Ọjàbá bó. Ọjàbá jìnà. Ó jìnà. Ẹni. Ẹni wájú tàbí. Láì láì lọ́la. Jẹ̀mọ́! O ṣọ́rọ́ ní àtẹnúwà lè sáàrọ̀. Ẹ̀lọ gbé fáwọn ẹ̀rù. Mọ́sára wá ní. Wọ́n gbé oúnjẹ ilé ológun wá. Màálù ni wọ́n pa o. Wọ́n ro àmàlà dúdú sí. Àmọ́ tí a gbà lẹ̀, ẹ lọ dànù ni abẹ́ ilé gbé fáláì tí ń bẹ̀lẹ́gbẹ̀lẹ́ yìí tẹ́ mọ̀ wípé tálíkà, tálákùtà, tálíkéńké ni. Tálíkà, tálákùtà. Kí ni ẹ o gbé, tálákà ló fú ẹjù, tálákùtà tó burú tálákà lọ, tálíkéńké. Alẹ́ lè lọ́rọ́ ti fi lọ́jọ́. Sí ẹ̀hìn ẹ̀sì ń sọ pé lulẹ̀, ẹ̀yìn náà sì tún lè gbà yìí pé tí ó bá pè yàn tálí kéńké orí burúkú tó ni. Ẹgbẹ̀ pé tálákùtà náà wà láà ni, ọlọ́run dákò ìlú méjì ó lè mọ́ wa o. Sẹ́ni pé àǹdùwẹ́ lọ́rọ̀ bá dídà. Kí ni ó rẹ̀? Kápẹ́ ń gbọ́ mi yé. Òde ni. Ẹlẹ́ẹ̀kejì. Wọ́n gbóúnjẹ Christmas wa. Ráìsì ni. Pẹ̀lú orí ẹlẹ́dẹ̀ iṣẹ́ tí ó wù ẹ́ ń bàjẹ́. Kí lọ ṣiṣẹ́? Wọ́n gbóúnjẹ wa. Mọ́sá tó wá change láti ilé olóku. Wọ́n gbé bisikíìtì wa. Sweet ngaga wọ́n fukúnra wọn. Láti Christmas náà, wọ́n gbé sweetì wa. Àgbà kìí ṣe nǹkan olóúnjẹ, kìí ṣe nǹkan jíjẹ, kìí ṣe nǹkan pípa ó tó jẹ. Níbi méjèèjì náà ti gbé oúnjẹ wá. Nǹkan dúdú sì ń bẹ́ ń bẹ̀ níbi tàkọ̀kọ́, àṣìbẹ̀rù kẹta ń gbé wá. Ibi ẹlẹ́kẹta nǹkan panu, ibi ẹlẹ́kẹjì nǹkan panu láti lókù wá láti ilé kọ̀ọ̀kan yẹn. Táà ló lè bá ní clear mọ́sí alẹ́. Wàlá òtún àwọn ogun tí mo ti bá yín sọ. Intent mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin alukó àti ilé kéwùnù. Bàbá èmi ní ìbáyí gbà fọ́ọ̀mù dáwọ́lá dí. Ṣá Allah. Àmì kọ́lọ̀ ọjọ́. Ọya ọya. Bóyá ń tọ̀ ń fẹ́ kí n fọ́ méjèèjì gbé fóònù. Ọya. Ṣé o fẹ́ lókun? Fọ́ ní kí máìkì ní máìkì. Ẹyà fún ayé lẹ. Ẹgbà ẹgbà. Rọ wọ́n mọ́ sí tó bí ẹ sì pa sí tó lẹ́yìn. Ẹ fi sí ayé ìní kí ó kọ́ lé ní sí ẹ̀. Àìgbà bọ́ fún kó ní kí ní ìṣẹ́. Ẹ̀sáàmù sára ayé náà ni a. Ẹ̀sáàmù ló wà. Ẹ lè fẹ́ lì. Bisikíìtì kankan tí wọ́n wá láti ilé olóko. Ẹgbẹ́ láti gbọ́ sí pé ibi àmàlà dúdú pẹ̀lú. Àmàlà dúdú. Rọ iṣẹ́ ọkọ̀ àti ìlú. Àmàlà dúdú pẹ̀lú ẹran láti ilé olóko. Àti bisikíìtì ìpanu kankan tí wọ́n wá láti ibi Christmas.
ko je biscuit bi Christmas yen o ji beta tori wi pe ni e ma mu nko kan ni e koko mu ti amala dudu pelu ma lu lati le olokun awon ma ti gba le already e si ni nepo ko ja layi ni one lati bi Christmas won gbe ise wa to n dori elede pelu rice e si ni nepo na to je musu ma ya yin to si je alayi ni no su se ina bi amete jo pe nkan pa lo wa biscuit sweet lati le olokun biscuit sweet lati biscuit I think kankan yen ni ko je tori pe won du biscuit so awon nkan ti won gbe wa atelede na o gbe wa po njo kankan na o awon be da ko mo fi jaba mu ko aje ara kon la eseni ya eseni baba be ceremony kí ló kọ́ bàbá tàbí bọ́ sí ọkùnrin ẹni náà wọ́n fún ra yín ẹjẹ́ ìjẹ́jẹ́ pàbá tà ó nídì owó ti fẹ́ gbí àbá rẹ̀ bisimilayi salatu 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 alhaji nam tó bá jẹ́ pé mi pẹ̀lú nǹkan tó gbogbo ayé náà pẹ̀lú tí mo gbọ́ yé tó bá jẹ́ èmi pẹ̀lú tí mo gbọ́ yé ilé olókùn tó ti gbé àgbàlá àtẹ̀ràn màálù wà tó bá jẹ́ pé ní ìgbà tí wọ́n ti gbà á lẹ́hùn mo mọ̀ pé pípadà sí bẹ́ẹ̀ ìní rí èèyàn kankan bá sọ̀rọ̀ débi pé máa lè dá nǹkan padà fún wọn ẹni tó jẹ́ tálíkà yẹn mo lè gbé fún un tó bá jẹ́ tó ní ti iṣẹ́ ewu tó bá jẹ́ orí ẹlẹ́gbẹ̀ẹ́ ní tèmi ò pẹ̀lú tí mo gbọ́ yé o ìní gbé fún ọmọ ìyá mi tó jẹ́ tálíkà bákan àfi kí ni dì kí n gbé ẹlẹ́dẹ̀ gan fún ọ̀ràn míì ní fóun gangan fún rẹ̀ lọ́tọ̀ alákọ̀ọ́kọ́ tí mo sì gbé àmàlà àti ẹran fún tí mo gbé fún ẹni yín padà débẹ̀ tó bá jọ kẹ́ yíyọ wọn pé irú oúnjẹ báyìí ẹ mọ̀ gbé wa lè tèmi mọ́ o bisikíìtì mineral gbogbo àwọn eléyìí tẹ́ pé wọn ò wulẹ̀ di ó bá di jọ kejì mo sì lè dá padà fún wọn. Ẹ ní mò ń náà. Báyọ̀ ni mo ìní rẹ̀ sí ti mo lọ sí. Ìyá aláìní lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ̀yẹ̀ tó bá jẹ́ pé ta aláìní o lápò ara tèmi wá lè yọ ọkàn mi fún ìdí ni pé tí n bá gbé fún un kò sí bí àwọn ẹni mò ń bẹ̀rù pé bóòlù àwọn ènìyàn ṣe gbọ́ mi yé pé irú oúnjẹ bá wọn ìgbé wa lè pè mí torí jọ mi. Ìbọ̀ ṣẹ́ lọ́rọ̀ tẹ́ fi gbé àbàlà àti màálù fún wa. Ara o nísì mo ti wò pé ṣé àwọn ẹni ṣe ń padà bá wọn ń bá wọn náà kò ṣe é dá padà mọ́ mo ni mo fi gbé fún ẹni tibí ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ àti tibí àwẹ̀sì eléyìí ni yín sì jẹ́ òye wọn pé irú oúnjẹ bẹ́ẹ̀ ẹ̀ mọ́ gbowó alẹ́ tèmi mọ́ tí n gbọ́ yín bẹ́ẹ̀. Bisikíìtì kankan ti nǹkan wá láti bí onkérésì. Bisikíìtì tó wá láti bí onkérésì èmi ò lè jẹ́ mo lè dá padà fún wọn a ó kí n gbé fẹ́ni tí bí o. Ṣùgbọ́n lórí ẹ̀mí mi o kébì ò dọ́gbọ̀nà kódà kó jẹ́jọ́ kẹta ló tẹ̀wọ̀n jù lórí ẹ̀mí tèmi. Bisikíìtì mineral gbogbo àwọn nǹkan tó pé kò lè bàjẹ́ ìdá ṣe pé bí àwọn du so bá ní ẹṣin jẹ nìyẹn ọlọ́fọ́ rẹ̀. Ṣáà gbọ́ sí ọ̀rọ̀ ìṣòro yé bàbá nínú tẹ́lẹ̀ fẹ́ sọ ṣé n tọ́yẹ̀tọ̀ ń bẹ́ẹ̀. Ọya ẹ fún ọ ní mic ẹ fún gbàgbọ́ bá yìí. Asàwọn àlè kankan tí a bá kàtó. Nǹkan tí a tọ̀ ń bẹ̀rẹ̀ níbi tí sùtì yẹn náà ni. Ẹ fi sẹ́nu ẹ di méjèèjì mú ká gbé sẹ́nu. Nítorí àtọ̀ tẹ́mi fẹ́ sọ́nbẹ́ náà ni tìbìtì bisikíìtì. Ẹ ló máa kí. Ẹlé ìgbẹ́ mi dín náà wọ̀nyẹ́. Ẹ yẹn sọ fún mi bí sẹ́nu. Rọ àwọn ni. Ẹ máa ti máa wò ó tó máa gbé kó mẹ́rẹ̀ máa wò. Bisimilayi ọ̀nà nítorí àtọ̀ níbi tí wọ́n tẹ́mi fẹ́ sọ́nbẹ́ ni bi ti bisikíìtì àti sùwìtì. Nítorí pé bisikíìtì àti sùwìtì ń tiẹ̀ nǹkan méjèèjì yẹn ìpìlẹ̀ tí wọ́n kò kí ń ṣe àárọ̀ pẹ̀lú àwọn tó gbé wá yàyà tó wà níbi tàwọn tó ń jẹ ni pé màálù ti aláàlú ni ṣùgbọ́n ti. Bisikíìtì káàkiri olókùn àti sùwìtì àwọn yìí ṣe àárọ̀ mọ̀. Ìpìlẹ̀ wọn kò ń ṣe àárọ̀ nítorí pé ìpìlẹ̀ tí wọ́n ní òṣùwọ̀n di àárọ̀ ní tẹ́ gbé wá tẹ́ fi ṣe ló sọ di àárọ̀ ṣùgbọ́n náà ìdúmọ̀ ìpínlẹ̀ lómi pé
ani le gba o ke pe fe jobo mo le gbe fun alaini ni mo fe fa ye nbe ni ta fe lu nbe be ni leyin ti se wu ni kan ara ju fara ni to pe ipile te to jelede to je haram o ni fi pe fun musulmi mo ya to je alaini ti mo fe nbe ni subo malu ati amalanko eni mo ba ti gbe wa ko to pe mo de ti mi le komo ti mo si alaini o mo ya mi mo le gbe fun alaini nigba ti na fa ti da pada so ma gbe fun alaini titi e oyin na ni o bi ti switch ati biscuit yen na Mariam na wa Christmas ke kan haram ni la kile Mariam na wa o ah ya ka le le aba Mariam Aba Mariam ni oloko mo mi se Mariam o ti graduate eh now meta yanju to ye mi yanju ikan si nru mi loju meta ye mi yanju nu ti won bere yen ala oko ti ile oloku je pe mo lu atamara na gbe wa so a gbe fun tali kinkin ni ba mo si nti poko elekeji na ti o tun daru na ise wo ri elede ile Christmas a lo danu ani gbe fun tali kinkin so eleketa ni biscuit sweet ile oloku a gbe fun tali kinkin na ni so elekeni ni o si ko ti clear si mi dada pe biscuit ati sweet ile Christmas ah abriyam Ada bobo mi pe. E ko sa fun yi weri ba. Sa fun yi weri. Ni ebu ago onipe won mo clear e yo mo wo ni o sun ala n fi le jamaa at tafsil hadi al masail ala yifo masail asko ti pe sugba aburo ma ati pali aburo ma kun tori pe ta ba ta ta to ta ba si ta a to ni tori ta ba ta ta to suru akoko malu ni apa lati ile oloku a ni je oro mo lase jiwa sugbon a ni alaini taran ni a lo gbe fun kasi kini o a lo gbe fun nitori wipe en to n se olohun ko le ti o je ina ta lo lo gbe fun saro ati o le da yara won si number 1 elekeji ise weran ora ni be si ni intelu kitabi ba pa to je pe haramu ni lodo otiti wa haramu lodo ti eme ro ni pa o bi e da ko olorun si to ri pe intelu kitabi lo gbe fun a ko di alali o gbogbo ta yen da ru mo awon olorun o a ni gbe fọmọ ya a lọ danu ọmọ ìyá wa ń lọ mọ́sálásí lọ bá rí kò sí ọ̀gá tí ọjẹ́ ń lé kí ọ̀gá tí ọmọ rẹ̀ náà jẹ́ òun gangan ti wá dojú ikú ọwọ́ agbè bàbá rí a jàgbà lọ́wọ́ rẹ̀ ni ojú ikú òun nítòsí gbáàrin àwọn èèyàn ibi mi lo ti ide fawon ni turo gore baaji wala adi ne lan tunati ya ide beta ele kata biscuit ga kata ko lati lo ko mo ku kale kuna bi hukumu e to ti e le ju gan ti nke pa nbe nbe yo je ni bi ti christmas riwaya kan be ti nbe ki ti fu ti soro ya wa aisha roda ta roda ni pe yin ti an ba de fun yin ti e ba ti se nkan pipa eje wallahi wa ye o fese mole in ber musarraf le bi abi shayba
tẹ̀bíbù tó fẹ́ sí ni ẹ́ wípé tóótọ́ abúlọ́bẹ̀ àbáṣì bá ní túbọ̀ rẹ̀ tọ́ ámù àwọn èrò ìtàbí ẹ dàbáyù wọn náà ní tí wọ́n bá parí torí pé oúnjẹ ọ̀yàtọ̀ tẹ́lẹ̀ láìsíta rẹ̀ lánàá rẹ̀ rà ọlọ́rìsẹ̀ wà dá kó o pé oúnjẹ ẹ̀wọ̀n àlálì lè fa oúnjẹ àlálì ajẹ́ wípé tí wọ́n bá parí fáyìn táàlù ìkìtàbí tó bá pa àgbò àwọn náà jẹ àgbò tó ní ní orúkọ ọlọ́run á bàjẹ́ bọ́gbọ̀nsẹ̀ jí àlálì tó tó bá pa tó ní ní orúkọ jésù apá kan àfáà lọ́lọ́run ti mọ ti ọ̀dà sí lóko ó ti mọ̀ pé ó lè sọ bẹ́ẹ̀ kó tó sọ pé alẹ́jẹ́ńjẹ́ wọn àwọn ọ̀jẹ́ ń tà wọn apá kan nínú òun gán mà alábòsí ni nígbà tí wàhálà dé lọ́tún lọ́sí ànábì ìrísá wọ́n ní sọ fún wa wípé ta ni ọ sọ òun di mẹ́júmọ́ àwọn àwọn làwọn fara wọn kalẹ̀ báwọn sọ nígbàtí èdò gbogbo ti sọ lọ ọdà epo ti tẹnu àtùpà olótú fi pèsè àtùpà wọn ọwọ́ ajé ogun pé ṣe bẹ́yìn lẹ́yìn ọ̀sọ̀ mi ni epo ìtẹnu àtùpà ẹ ti sọ lọ fanfanfan mọ́kànlélógún wọ́n sì kankan yín bẹ́ẹ̀nù ìwé ọwọ́ yín bá wọn ẹ wà lẹ́ẹ̀gbà pé kí n sọ lọ ó ní ẹ̀mí ọ̀wá láti wá pa òfin kankan rẹ bí ò ṣe pé láti wá ṣe kí ni o láti wá mú òfin ṣe kí ló wá fa old testament new testament ìjọba ìfinú ìṣàlẹ́ ìṣe ìjọba pọ̀ ló fi jẹ́ pé a lè tí bá ń bá ní ṣe comparative kèsà fún àsìláàmù o nínú ẹ̀kọ́ ìmọ̀ ayé tó sàǹfààní o ní o má gbé ìdájọ́ ẹ̀sìn lọ bá o kò ní ò sí tẹ̀jẹ́jẹ́ mẹ́pẹ̀rẹ̀ láàfáà o ìgbà tí sílẹ̀kùn fìtẹ́ fúnra wà mí ẹ̀rọ ta nílẹ̀ yorùbá ẹ̀ tí ń gbé fìlà gan tó ń ṣe kọ̀ǹdọ̀ ó ń pè láàfáà tí ẹ bá mọ ìyà tí àwọn àfáà ń gbé àwọn àfẹ́sùn lórí àgbòyé ilẹ̀ ẹ̀sìn ẹ̀rọ ọlọ́wọ́ bá wà sí bí mọ́sálà ń sọ yìí mọ́sálà máa ń bẹ lórí ẹni tí bá ń sin nǹkan tí nǹkan rẹ̀ wá máa jalè wá fún ní tí ń jalè ṣe mọ̀kálá fún ìwọ tí ń jalè wá fún jẹ́ mọ̀kálá fún oṣàyẹ kò tọ́ ìsì lọ́mọ jíwó wá ẹ̀rù ní fi ń gbé owó lọ́dọ̀ ìyá aláka kí ni hukum rẹ̀ ohun comparative ṣe igun ńlá kan ló náà mọ́ lọ́nìbi tó yé sábàbí lọ ṣùgbọ́n ló fi jẹ́ wípé o lè jẹ́ àfẹ́sìn dé ààyè táwọn àfáà mọ kí ó dé tá a fi gbà pa àfáà ni wọ́n kọ́ ọmọ sí comparative kò sí èsì kò sí èjì àpapọ̀ ta ni ọ́ kò sí èjì àpapọ̀ kò sí èjì àpapọ̀ à ń dorí ẹ̀sìn yìí kò dùn ni torí pé ayé láìkì á wọ́n láìkì èrò ayò ó kálukú láìkì ní ṣẹ́gbà ọ̀rọ̀ rẹ̀ gbàmọ́ àti ọ̀mọ̀ tẹ́lẹ̀ ní wọ́n sáré gbàmọ́ àwọn tí wọ́n mú gbọ́n lọ iṣẹ́ ńlá ni wọ́n ṣe o ṣùgbọ́n aṣọ kan ti tó ẹ má ro aṣọ má sọ o ní rí ti ṣàlẹ̀ mọ́ o ẹ má ṣe kíni o má ro aṣọ má sọ hádà o àwọn bọ̀ àwọn owó ìsẹ̀ntẹ̀lé ọwá ní fòrúurú wọ́n ní ẹ̀ka tún ẹ̀ka tún láàmà wá sọ tó bá di tẹ̀síìrù tí ń bọ̀ ẹ̀ǹkà ní fílùmùrì bá kì í yá tó bá dẹ́dà tó lẹ́mẹ̀wá ìkọ́mọ̀ tí ìgbà tá a bẹ̀ kọ́mọ̀ tí ìgbà tí ó àti ìgbà a mọ̀ tẹ̀síwájú ń bẹ̀ a ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ a jẹ́ máa àti ìdè bí a lọ gẹ́gẹ́ o àníṣẹ́ ta ni mo tọ́rù hálùwò lè yọ wà tí ó gbà ẹni ẹ̀sìn sẹ́yìn rẹ̀ pé mo tọ́rù ni ọ́ má pèrè ẹ̀ ló lọ́sì láti fi máa jẹjẹkújẹ
olosigan to ba ni ifa to ni ifa afif olohun to ni fere inta wan so yi ibi abo gan ni pe to ba wa ni ota native nko sugbon ta native ye o tun mu nkan mi lo kini hukumu ata ajoko le papo igi orombo re igi governor in benu le re to pin si legbe face e temi ati ejo pala o wa nke si pelu ki olohun o wa na wo wa sinu ogba temi emi mo ngba lebe pelu bo ti nda lebe se n to ba ti sosodo mi nu eso na salali mi ni abe salali mi ni le yo ti ko har gugu bi le la to bo were were oku ajare oku ogedere oku ogede isire omo ruwa awon ti en ni an fulani ni in case itanu won ti o ba si ka mo be ibe na won na pa si so gede ni ko mu je to nja lali ko fara mo ku owo fulani abi oku mejeje do lo we ti yo nda fun o to ba je pe muhalu lo ba wa ko bo bi wa la ta ke fulani ati mo bi na ba ke na ti eyan ba wa so ko ri me ni fi gbe o ti to si ko je lede o ti to si ko muti lati fi gbe oka re du lati fi so wa ni a gbogbo elu owo lo lo wa to n ba pada je na to ba yiwo to o ba ku nko o ru si wa ni je lo ba gba be lo kin da ju e ba ke na e je tara ba ni yin se idewo olodun ni to te pe te yan ba gba yo jiya abi bo ba si le tu ko re janu na o ku lo ime ni pade mi si ato bela re bejeji eh gbogbo ta bo die die no o ba da pe fi ale o in to kan wa fele ta fi wa boro lo ba ba ni bo ba si fe lo na yo meji asese ba gba le ka meji asese o oju e la wo olodun ba ni fe wa o olodun da ko ni fe wa olodun re ni si a olodun da ko re ni si a olodun re ni si a eri re la wa nfe o eri la se kini o nfe ila nfe o tori pe ibadu hikallahu ila abudin fala hisab alayhi o se olodun ni to lo nbe re ni seru kan to fun se to yo olodun ba nu se to lo fi wa re ni si olodun ni ni di oju oru jojo pel kiyama ini re ni seru be kalaye ki wa to pe ko wa oru jojo jojo pel kiyama olodun da ko re ni si a olodun da ko re ni si a olodun gba se wa allahumma lakal hamdu kulluhu wa bi yadikal khairu kulluhu wa ilayka يرجع كله اللهم صل على خلقك وخاتم انبيائك اللهم ربنا انا نسالك من لك الحمد لا اله الا انت المنان بديع السماوات والارض ذو الجلال والاكرام يا حي يا قيوم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين